Deji. Jacob mi. Amanu na ya o. Amanu na ya o. Amalahun. Eni t'Olorun pe ni e. Eni t'Olorun yo ni e. Ye. O wa se logo. Ogo na o ni baje o. Omo lojo ibi. Omo lojo ibi. Emi e a se pupo o. Olojo ibi. Please suspend the photograph. We'll continue later. Allow Baba to please move to the dancing floor. Oh, no, Tula. Baba Shano. Dr. Jacob mi deji nuna ya mi jebi. Omo lojo bi. Emiye ase pupo. Omo lojo ibi. All right, Daddy Emma Bo. Omo lojo ibi. Eki baba ma bo ase waju mega 99. Ye Jesu mi o bembele dibe mega 99 o eba mega 99 mega 99 amba la rubere fi sawa o olojo bi. Bami Jacob deji nuna ya jebi. Bongo mo baba ijoya. Okan re yo ninu Oluwa. Tori oja iye fun e. Daddy. Ohun re dunkun balati igbo. Adun ni lati roju re. Olojo bi. Iwa ya ninu re. Ba mi Olu nla yore. Iwa ya ninu re. Olu nla ya. Iga baba la. Aya kunu aka e. Sori iwa ya ninu re. Olojo bi je mo ba rode. Oun je. Je bi mega 99 lo. Pe. Ba mi ranti mi. Oladejo. Bami Olumide Gambe. Oko Bose, Olumide Gambe. Bami, Olamu Gompe Nunaya. Baba Mega 99. Oni, Oko, Miyoni Nu Olu Uwani. Sori Oja Iye Fwe. Eba, Omu, Nedunku Palasi Igbo. Aduni Lati Rojure. Iwa ya ninu re. Yami. Iwa ya ninu re. Yami. Ila babala. Aya kunu aka. Yami ogun leye lati lo sejali. Olorun loya lo ni bami nuna ya. Oya ma gbo ohun lenu mi. Bayos Olorin waju. Oni Olorun loya. Oni ikorin fun bami nuna ya wipe. Mo imu ariya. Ẹni kan ń bẹ tó ń fẹ́ràn ẹ̀. A ò fẹ́ràn. Gùzọ́ mi, ó yá máa gbọ́ ohun lẹ́nu mi. Bàmí pé nga Daniel. Bàmí Olúun láyọ̀ lọ́tì mi. Ọládẹ́jọ́ lọ́dí núná yọ. Ìfẹ̀rẹ̀ ju tí ẹ̀kan lọ. A ò fẹ́ràn. Kọ́lámọ́lé ọlẹ́kùn mi. Ọlẹ́ ayé kan wá sílẹ̀. Odinu alare koro. Yami. Ṣugbọn lẹyin ti sọ mi. A o fẹ. Bami nuna ya deji nuna ya. Ẹni kan n bẹ tó n fẹ́ràn ẹ. A o fẹ. Kábíyèsí. Ọlárẹ̀ iwájú Bayọ́s. Bami kọ́lá wọlé ọ̀la kan mi. Yami. Yami, àwọn ti ní Anápólì, àwọn ti lọ Jáńjẹ́lì. Ok, Yami láti Kalifóníà, ó yá máa gbóhùn lẹ́nu mi. Ìbẹ̀rẹ̀ ju tí ẹ̀kan lọ.
bonje iloni ale aye ko wa si de eh oninu ala le koro sugar ayi ki todi ya mi loni ba mi olojo mi ore bi jesu bo si la ye tuno yo jesu ni olore o ti to ya mi loni ore aye ki le ko wa si tuno yo sugar jesu ko je ta be ko je ba be o pa ko je ba be ore o ti to o pa ko je ba be hallelujah sugar jesu ko je ta be ya mi lo tun ni daddy hallelujah tuno yo hallelujah ka bi o si hallelujah awon to lu bi de ga pe jesu pa Wonder, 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 see, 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 wonder.
Wonderland, Nilu Ojogbo. Yeah! Wonderland, Ojogbo. Wonderland, Ojogbo. Anika we ajubu mbaraguro
ni kan wi asubu garo ore tele te olo wa ku ise o ara wa mo de ya ara wa mo de ya o oye o ara wa pada yo ara wa mo de ya ani wa ma se wo oye o oluwa ma se wo eri wa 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 eri wa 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 eri wa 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 jesu ni ma si o eri wa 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 jesu ni ma si O wa gbe wa ro Ada ba ru so kele O wa gbe wa wo wa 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 o ojo e mukure e wa ni o yo ni pa de wa ni le ka ri o pa tu ra ni dada ye la isi emi re o follow me niyan ma fe mi re emi mi ma so kele o wa gbe wa ro ala bo ro zo eh o wa gbe wa wo ah rojo ibukure pa mi ko la wole ola ko mi Oya tori ba mi gangbe Ko tun wi pe Oya ni won dala Ninu osogbo Gbadọ ba mi olumi de gbagbe Ah yibi tolorun Oya Ola wole ola kan mi awon kan so wi pe e pariwo wi pe Oya wonda wonda ye Olumi de gbagbe Ola wole ola kan mi gbogbo ona la loni wi pe ma boya ni agbaje o si wo eru mo eh ina ti jo ko le su mo o bu eju ti di mi wo ola ye ora mo atele yo mi oni o yo mi oni o ke le su pa mi da Ijika emi ko ni juwa si awon omo yo mi oni gba mi olumi daga pe o eku ipale mo mega nana ni sunday to pa eh ijo mi mo busi ya omo ya wo wa pelu ayo ni ti ra si ba olawon le ola kan mi ona la loni wi pe emi ni oluwa ba se beru aye won so mo ba mi nuna yo olojo bi o bola wole olokan mi mi ma bare olumi na gbagbe oko ba mi bo se oniye emi ni oluwa ba se beru aye ni u jerusale Yo mi oni o Ba se beru Eh Ba se beru Ba se beru Nitori ba mi ko la wole ola kan mi Ohun na se na mi leleyi E ba mi pe ba mi Oya mo pe ga mo pe ga mo pe ga Hey Olorun nuna yo Olorun to pe nuna yo Olujo mi mo Eh Oba onile ayo mo gbega Oba Olorun ni mo gbega Oh Oba onile ayo mo gbega Oba Olorun ni mo gbega Ninu orin mega nana ti baba fe ma gbo ni wi pe Yeah Eje ka ma dupe wi pe baba ti se o
Wonder, Baba Popoko, yeah,
Mo ti mo yan, mo ti re yan.
lòkè o Omo ba mi nu noya Hey Olorun ajo ba tona ogore Olorun nu noya tona ogore Olorun ga gbe tona ogore Ewa wo bo ti ladun to Kayo dede ji nu noya Ewa wo bo ti ladun to Akobi ba mi nu noya Ewa wo bo ti ladun to Ijo jale ti ya Ewa wo bo ti ladun to Kozila wajo, kozila wajo o Opa para, opa para Jesu no wale loa Kosewe, kosego, kosewe, kosego Kayade, beji nuna ya o Baba ibeji, baba yetune Okwa modupe, baba lo mwale loa Jioka o mwale loa Gbogbo agbára ọkọ ọmọ dúpẹ́ Jésù lọ wọ lẹ́nu wa Kòsẹ́wẹ́ kòsẹ́gbò kòsẹ́wẹ́ kòsẹ́gbò Jídé kọ̀ tún ń kọ́ná Ẹ bá mi bí pé jíndé ọgbọ́n Ó yá máa bá nítorí olùṣọ́ Olùṣọ́ wòlí fẹ́mi ló ní ìkọrin fún bà mí núná yọ wípé Àgbára náà bàbá wa ló fún Wọlé fẹ́ mi, sísìsì ọmọ májẹ̀mú, ọlọ́run Jacob, èjì nùnà yọ, àgbára náà, bàbá wa ló fún, àgbára náà, bàbá wa ló fún, ẹnikẹ́ni tó bá tọrọ yóò rí, agbára tó jù. Wọlé fẹ́ mi lónìí, agbára tó jù. Dádì ló ní gbàgbára wọn wá ọlọ́run ọjọ́ba gbàgbára wọn wá ọlọ́run ọjọ́ba. Ọba ni ọba ọba ni ọba Jésù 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 Jésù. Wọlé fẹ́mi ti dọmọ májẹ̀mú bàmí olúmi dẹ́gàgbé ẹkú ìpalẹ̀ mọ́ mẹga náírà lọ́jọ́ Sunday. Gbàgbára wọn wá ọlọ́run ọjọ́ba. Gbàgbára wọn wá ọlọ́run ọjọ́ba. Tó bá dọjọ́ Sunday tó ń bọ̀. Mega 99 ní CCC Wonderland nílùú Ọ̀ṣọ́gbó. Bó ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe máa rí nìyẹn o. Máa gbóhùn lẹ́nu mi, gbóhùn lẹ́. Ó yá torí dádì. O ni Jésù yẹ ti ti ayé, kò ní ẹsẹ̀. Jésù yẹ ti ti ayé, kò ní ẹsẹ̀. Gẹ̀gẹ́ kù. Ọlọ́run kíkí, bàmí kíkí. Kò ní ẹsẹ̀. Gbàdúrà fún mi. Gbàdúrà fún mi bàbá, gbàjẹ́ kí. Èjì nùnà yọ o. Gbàdúrà fún mi bàbá. Báyọ̀ dé. Nígbà tí Jésù pàdé àtọ̀. Ọlọ́run kíkí, bàjẹ́ kí sẹ́. Torí Olúwa àwa ọmọ rẹ̀ dé. Láti gbọ́ ohun ẹgbẹ́ Senate President Speaker gbogbo lé. Ó gbàdúrà kó tó ọ̀ṣẹ̀rọ̀. Ọdún mẹ́ta oṣù mẹ́fà Ọlọ́run kíkí ọmọ màmí dúdú yọ. Káàdé oṣù tún gbàdúrà lẹ́ẹ̀kejì. Òjò rọ ilé sí mẹ́sọ̀ wá. Gẹ̀gẹ́ bí jíde, jíde kan tún, jíde àdúrà, ó sì lẹ́kún àdùn. Àdúrà ló sì yá, jíde kan tún ọkọ yà lọ́jẹ́, bàbí kíkí. Kíkí ló ní bàmí núná yán, ẹni tó lọ́run ṣe ti ẹ́. Ta ló lé kọjú? Gbogbo rí o bó tún.
Oko yalaje gbogbo London. Agna market e wa wo fun mi layo. Eni to Olorun se ti e. Ta lo de koju. Kaya de nuna ya. Omojo se le sa mi mo. Atorun mi mo wa ni. Hey! Omojo mo dupe aya kaya de je di nuna ya. Mo dupe loni awo bayo. Abusayo ake aleluya. Hey! Eni to Olorun se ti e. Ale ko du mama ibeji, mama ibeji. Oya mama ibeji, ta lo wa ninu agbaye, omo kekere kon ni o. Ewa! Ewa! Ise! Ise wa! Dupa o dupa! Ewa! Dupa la saki. I want to do my own. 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 I do my own. I want to do my own. I want Aya kayo de dunoya Aya kayo de dunoya Mama wini wini loju orodu Eh dupa o dupa Baba kiki zanwe Dupa lo tu ni wipe Oni wipe Baba ba arubo ojo o Ewa wo dupe aya nuna ya dide ko tun won eni apete poro ka so won ede le pipele lo pele si fun mi lo wi pe dide ko tun ma gbo baba ba arubo ojo o iwo lo ye lati gba oko o o o President, Oya Jide ko tun lo ni mami kiki ma gba oba lori aye. Oyinbo alakoju omi o iyan ninu lona agenda orun ipele yin o ni gbagbo baba wa se fun mi oba lori aye kona mi nisa e wa wo fun mi ati jide kan tu eh oba lori aye atorun lori aye atorun fun mi o I said, oh, no, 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 mo dupe fande aderi bibe o aderi bibe o dina ko tuna aderi bibe oko busola o oko busola ni London mo dupe aya nuna yo mi na o
aya nu na ya mi da oyi baba bayo wa baba bayo wa adori bi be o o so tutu la ye ko da wa duro adori bi be baba bayo wa mi o adori bi be adori bi be baba bayo wa ni lu london oh baba bayo yeah wa wo ti jesu mi je wa wo ti jesu mi je dide wa wo ti jesu mi je mo ba se niyan adori bi be ni lu london aso tutu aye pada wa fun mi Olorun kiki Adere bigbe loni baba kini baba kiki Senate president wa gbo gege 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 waka waka Otunba Jesu baba kiki Otunba Jesu baba kiki And it is often, and it's a sermon, and it was, and it bed. Oh, I need to repay, at it, but pay. Falade, I have Falade, Abiga, Aya Femi Falade Oni Gisovi Iwa Eti Awon Ti Indianapolis Ani Iwa Eti Ani Gbe Ebi Abiga Omo Odun Naya Seye Alagbawi Gege Ewa Wo Abiga Nitori Pe A ti gbọ pe o ti wa ninu olo o ti wa ninu olorire Abiga loni olorire da Abiga Abiga lo so si mi leti pe mo dupe wa gbọ Abiga aya Falade loni biro Alaji oko fun mi Abiga biro Salo da biro Alagbara Abiga ope oko o tabi oko Seye Alagbawi mi o Aki Alaji Aki Oya Abiga ati Seye Alagbawi loni Alaji akoko akuma Edumare fun ma ni mo ni Edumare fun ma ni mo Aki Alaji wa gbo Ori loni se Benga de mola mi don, mola wale ola komi mi da. Olu mi de gambe da, ola ta biye mo baro de. Abiga aya Falade mi da. Awon ti Indianapolis, ola lo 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 lo. Olu mi da, oh lo lo lo, Alaji mi o, oh lo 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 lo, Odun ti ya, Femi Dunoya mi da, oh, Olorire dada, Femi Dunoya mi da, Seye Alagbawi Osemodupe, Olorire dada, Femi, ori lo ba se o. Ata imayo o Alaji Alayo layo layo ni wo o Alayo layo layo ni wo Alayo